To you. Happy Sunday. And, okay. All right. Okay, so let's start it this way. We're looking at home routine for children. What are the basic routine in the home? Let's start it off in that manner. Well, thank you. Routine is something that we do repeatedly in the home. And we are talking in this context about children. That's what this one is centered on. So it's what we do repeatedly at home. It's just like a ritual. So a ritual that that must be done. That must be done. Carried out. Be carried out. So children are to be helped by their parents to be able to be faithful to the routine that have been set for them. Any parent that doesn't have routine cannot set routine for children. Okay. So that's the first thing. That's where we start from. Any parent that is not coordinated, that doesn't have structure, cannot set structure for children. So, and we have many types of routine, daily things that we do and that we set for children. Like wake up time, there must be a time for that. Like time for breakfast, there must be a time for that. Like time for home work, there must be a time for that. Like time for lunch, time for bedtime, and so on and so forth. There must be a time for that. So when we want to set a routine for children, those children must be carried along. They must be carried along. It's not a thing that you just bring from the blues and say, okay, this is what you have to be doing, and they will start doing it. It's not possible that way. It's not possible. Children, yeah, it's not possible because children also has to be carried along. They are the ones that to carry out the routine. They have to be carried along when you are setting it, so that you give them a sense of belonging and you make them to also feel important in the scheme of things. In the scheme of things. Okay. Yes. Okay, this, I will say when we compare today and the decades back when we grew up, there are a lot of differences. Today's world requires that you carry the children along no matter what. Don't just, they are also human too. Like a family friend will always say, she will say, look, involve them at, any time. But then as a professional now, I want to ask you, how early should one introduce this routine to the children at home, including, home tasks? How early should it be? And then you also mentioned parents or guardians being supportive when you want them to really carry out these routines. But I have knowledge of some parents who will insist that, say, look, you are big enough, you have to, at this stage, be able to stand on your own. So those are the two questions I will want you to, address one after another. Yes. Number one, routine starts from as young as a baby is. We know that baby, they have their own routine, even though it wasn't set for them. It just came naturally like that. Some children, I remember when I gave birth to one of my sons, and when it is time for him to sleep, you will see him fighting sleep. He doesn't want to sleep. Struggling. He doesn't want to sleep because of what is going on in the environment. He doesn't want to sleep. But we devised a strategy of singing songs. You sing song, you clap hand, before you know it. Okay, lullaby, and before you know what, yes, he has slept off. He has slept off. So as early as possible. There's one of my children that I told her that immediately you become 7, you will start cooking for me. And since then, she has been troubling me. I say, okay, if you want me to allow you to be cooking for me, you have to perfect your skills in washing plates. Oh, wow. And she started washing plates.
Daddy have washed plate, oh. Daddy have washed plate because she wants to be cooking like a baby. for yes. If you do this, you give me this when that time comes. So she's interested in getting to that stage of cooking for daddy. So as early as possible, so that, you know, we too, we have rest of mind that wherever they find themselves, they will be able to, you know, routine is forming of, it helps in forming habit. When you are somebody that have routine, you develop it into habit, and when it is a good habit, you know, it will endear you to many people around you, and people will like you. They like your good habits, and you know, and you become friendly with them. So as early as possible, one has to set all these things. And remember, I said at the beginning that if a parent does not have routine, you cannot set routine and, you know, help the children. Then it boils down to the fact that one has to be flexible at the same time. You cannot just be enforcing, okay, this is the time for you to do this. Oh, yeah. No, it doesn't work that way. Be flexible. Give time for transition period. Transition between activities. You know, this is the time for your wake-up time. And, you know, some children, they will not, at the beginning, it will not be palatable for them. But you have to give them time to be able to adapt to all these things. So it's very important. So parents should stay supportive. Supportive. Don't just, you know, give like a directive, or you give an order as if you are in the and you enforce it as if you are in the military. No. All right. Okay, so we have routines, yes. On the short and long run, what are the inherent benefits for the children, the parents, and the guardians, and the entire family? Okay. When we, you know, follow these steps. Yeah, there are a lot of benefits we derive from routine. Number one, routine, anybody that has routine, we have structure. And when you have structure, you have stability. You will be stable. And more so, in the health-wise, it gives you less stress, less mental stress. Because things you will have done haphazardly, that maybe you will not even know what to do first. You already have the routine there. You have already written somewhere. You have a visual representation somewhere, pasted somewhere, that you know, okay, this is the next thing for me to do. So it allows you to plan ahead. To plan ahead, to be proactive. So that's a benefit. So mental health and stability and structure. And it also helps us to, as I said before, to build good habits. To build good habits. It encourages discipline, because if you have a routine and you are, you know, faithful to it, you are disciplined. Anytime, so it means if you decide to do anything at any point in time, you'll be able to do it. You'll be able to do it. You know, nowadays, you know, we hardly find, we deal with students. So we hardly find students that can discipline themselves and lock themselves up for 2 hours to read. Distractions. It's very, very hard now. Rare. It's very hard, very, very, very rare now. So now, but if we're to be somebody that has built routine from the beginning, it will not be difficult for such a person to do. Okay. Yes. So in the face of so many distractions, you know, there are a lot. It's naturally, most parents find it really, really difficult bringing their children, you know, to line with these routines. If eventually the parents or the guardians get it right at their formative years, what do these parents themselves stand to gain? Both on the short and on the long run. They will have rest of mind. Anywhere the children go, they will have rest of mind that, okay, I know you can take care of yourself. I know you can take care of yourself. So they will be less stressed. They will not, the anxiety that I don't know what this child is doing, where he is or where she is now, will not be there. So it will give them stress-free, you know, opinion about their children. Anywhere they are, whether they are there or not. Yes. All right. Okay. At this stage, let me hand it over
to my torí èdè Gẹ̀ẹ́sì tí wọ́n sọ yẹn ìyẹn náà ló ń sọ fún wa wípé kọ́ ọmọ rẹ̀ tó ní yóò fún ọ ní ìsinmi. adúpẹ́ ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń wò wá Sunday Watch Live náà ni ètò yìí níléeṣẹ́ tẹlifíṣàn tìpínlẹ̀ Èkó ẹ̀ka sọlọ́pìn ọ̀sẹ̀ ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ ìdílé ó jẹ wá lógún gan-an bẹ́ẹ̀ ni ní orí ètò yìí torí pé a gbọ́dọ̀ máa gbé yẹ̀wò bá a ti ń gbé bí a ṣe ń bára wa gbé nínú ilé bá a ti ń tọ́mọ bí bàbá àti ìyá ṣe jọ ní àkànṣọ ní àjọṣepọ̀ rere tó mọ́yán lórí láti ṣe kí ni fún ìdàgbàsókè àwọn ọmọ wa gbogbo ẹ̀ náà là ń kọ́ wa ní orí ètò yìí tí a jọ ń rò ṣe mọ̀ wípé tẹ́yìn bá jù àwa náà gbà àwa náà jù ẹ̀yin náà gbà nítorí pé wà ń bẹ̀ láṣẹ wà ń bí o ọjọ́ mẹ́jọ àdúpẹ́ lẹ́nìí ọ̀gá àgbà olùkọ́ ẹ bá ń gbọ́ àwọn àgbà ọlọ́run àwọn bàbá olùkọ́ àwọn làgbé wá lọ́jọ́ ti tòní pé kí wọ́n wá ṣe kí ni kí wọ́n ṣí àwọn òbí kí wọ́n ṣí wọn létí pàápàá jùlọ lásìkò táwọn ọmọ tẹ́ pé wọ́n ti wọ iléèwé padà yìí ìṣe nǹkan àṣẹ ìparí ìpòkòṣìṣẹ́ ọdún ni ẹlòmíín sáré ó yá àsanwó iléèwé aṣèwégbè wọ́n ní bá ṣe fẹ́ tọ́ ọmọ tí ò ní yọ́ọ̀lẹ̀ tá a sì gbọ́dọ̀ ṣe àwọn ẹ̀tọ́ wa lórí wọn gbogbo ẹ̀ náà ni ẹgbò tí bàbá wa máa bá wa sọ ní ènìyàn bá wa àwọn náà ni bá Jídé ṣe bá Jídé ni. Jídé Oyinloye ṣe bá Jídé ni. Olú Jídé. bàbá wa Olú Jídé Oyinloye mo kọ́ fẹ́ rò pé. bàbá Jídé. Oyin Jídé. no Oyinloye. wọ́n ní bàbá Jídé ni adúpẹ́ ó ní ire àti àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. iṣẹ́ tí ẹ̀ ń ṣe náà Èdùmàrè àti wọn máa gbé yín ga síwájú àti síwájú ẹni tó bá ń fi tiẹ̀ sílẹ̀ tó ń ṣe tọmọ ọlọ́mọ ẹni pé Èdùmàrè náà ló ń bá ṣe tiẹ̀. lẹ́yìn àwọn gbèǹdéke wo ni a gbọ́dọ̀ máa lò nínú ilé fún ìtọ́jú àwọn ọmọ wa bíi pé tẹ́ bá ti bá wọn dàgbà wọn á ti mọ̀ pé nínú ẹbí yìí o báyìí là á ṣe àìyíṣẹ́ padà ń bẹ̀ láago báyìí ni lásìkò báyìí nǹkan báyìí la máa ń ṣe gbèǹdéke wo àti pé ọ̀nà wo ni a máa fi gbà láti yọ àwọn gbèǹdéke wọ̀nyí nínú ẹbí ṣé bàbá ni àbí ìyá àbí àkàndé jù sáwọn ọmọ náà ní kí bá ṣe fẹ́ rèé àbí ọ̀nà wo la fẹ́ gbígbà ẹ bá mi wojú àwọn dádì àmọ́ mi sí wọn pẹ̀lú girama náà kò yọ yín lẹ̀ o ṣùgbọ́n àwọn náà wà lára àbí ẹbí náà ni grandpa àti grandma àtàwọn tó tún kù náà nínú ẹbí gbogbo wọn náà wà láàárọ̀ bàbá wa ẹ bá wa sọ fún wọn. ẹ ṣe gan olóòtú àti gbé gbèǹdéke kalẹ̀ sí fún àwọn ọmọ nínú ilé ó jẹ́ ojúṣe bàbá àti ìyá. Bàbá àti ìyá tí ò bá dẹ̀ ní gbèdéke tí àwọn gan gbé kalẹ̀ fúnra wọn tẹ́lẹ̀ yóò ṣòro fún wọn láti gbé gbèdéke fún àwọn ọmọ torí gbogbo tí à ń sọ yìí ó bá ìkóraẹni ní ìjánu lọ so bàbá àti ìyá tó ní gbèdéke àwọn náà lè ṣe gbèdéke fún àwọn ọmọ tí a bá dẹ̀ gbé nígbà tá a bá fẹ́ gbé gbèdéke kalẹ̀ fáwọn ọmọ a gbọ́dọ̀ mú àwọn ọmọ yẹn náà káwọn náà wà níbi tí a ti ń sọ ọ̀rọ̀ gbèdéke yìí tí a fẹ́ gbé kalẹ̀ fún wọn kí àwọn náà kan ní sísọ sí ohun tí a fẹ́ gbé kalẹ̀ fún wọn láti máa ṣe. So tá a bá ti wá gbèdéke yìí kò ń ṣe pé ohun táwa mú gẹ́gẹ́ bí ológun bí òfin pé àìgbọ́dọ̀ má ṣe àti kọ́ síbi kan bá ṣe kọ́ yìí náà ni nígbà tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ó lè máa rọrùn fún wọn láti ṣe àmọ́ fi ìrírí tá a ti rí náà la máa fi tù wọ́n nínú la máa fi tù wọ́n lójú láti rí pé kíní ó di nǹkan tó mọ́ wọn lára láti rí pé ó mọ́ wọn lára ara wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wa ara wa ó wà sensitive sí adjustment fún adjustment so tó bá yes just for example fún àpẹẹrẹ nísìnyí bóyá mo ní lọ́kàn pé aago 5 ni mo fẹ́ mọ jí láàárọ̀ gbà tí mo bá kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ó lè má jọra wọn bóyá kí n jí ní aago 5 ó kọjá ó kù ìṣẹ́jú 15 tàbí kí n jí ní aago 6 ṣùgbọ́n ó wà lọ́kàn mi láti ṣe so ó máa dọjọ́ kan ara mi yóò adjust pé ok ẹ kàn rí pé aago 5 yẹn náà lẹ́ ń jí aago 5 lẹ́ ń jí so ó ti wá di mọ́lí ó ti di bárakú sí ara so bí àwọn gbèdéke bó ṣe rí nínú ilé ni ojúṣe bàbá àti ìyá ni
ṣùgbọ́n a gbọ́dọ̀ fún àwọn ọmọ yẹn náà ní ìfọkànbalẹ̀ láti tẹ̀lé ojúṣe náà. Inú mi dùn bàbá mi inú mi ẹ̀rí pé wọ́n tó lé bẹ́ẹ̀ ni àwọn ní bílé san bílé ò san àwòlà wò ṣùgbọ́n ọ̀rọ̀ bá jáde lẹ́nu náà ni ká tẹ̀lé ní ti àárọ̀ yẹn gbọ́ bí tí bàbá wa ti lọ mú wọn ní ojúṣe bàbá wọn sọ pé ìyá kọ́kọ́ wọn lójúṣe dádì yẹn bàbá àti ìyá á wà pé àwọn ọmọ yìí síbẹ̀ tó fi jẹ́ pé gbogbo alájọ sọ nítùbí ìnùbí àbí. bẹ́ẹ̀ ni o. pé n tá a fẹ́ gbé kalẹ̀ rèé o kì í ṣe pé bóyá tó bá wá tẹ̀yìn lọ́rùn ṣé ó dà bàbá nígbà tá a sọ bẹ́yìn láàrin ara wa ṣé mo pé ẹnìkan kan lè dìde láàrin àwọn ọmọ wa ṣé mo pọ́ mọ́ wọn rí bákan náà. wọn jọra wọn. àìsà tẹ́ ẹ sọ yẹn bí àtẹ nọmba 2 kò ní fẹ́ lọ bẹ́ẹ̀ sà ọ̀nà wo ni káwọn òbí gbà wo irú ntọ́mọ ń gbé jáde. ọ̀nà tí a lè gbà gẹ́gẹ́ bí olùkọ́ni. tí òfin ní dàbí òfin. yes tí ò ní dàbí òfin gẹ́gẹ́ bí olùkọ́ni ẹ mọ̀ pé nínú yàrá àkàwé oríṣiríṣi ọmọ ló wà oríṣiríṣi ìlànà náà dẹ̀ ni ó wà tá a lè fi kọ́ ọmọ tí ó yé ọmọ ọmọ mi wà tó yẹ pé tẹ bá ti kọ́ lẹ́ẹ̀kan ó ti mọ̀ ó ti yé kò dẹ̀ nígbàgbé ọmọ mi wà tó yẹ pé ẹ máa kọ́ títí ẹ tún fún lásàmẹ́ǹtì títí kó tó yé ṣùgbọ́n tó bá ti yé kò ní kúrò ní lórí ẹ̀ so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ nínú ilé wọ́n yàtọ̀ síra wọn Yorùbá ní tá bá ní ká fọwọ́ ọmọ wé ọmọ àálù kan pa so ọgbọ́n tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí òbí òun náà la fi mú wọn papọ̀ nígbà tó bá yá nígbà tá a bá mú wọn papọ̀ gẹ́gẹ́ bí ọgbọ́n tọ́lọ́run fún wa ní gẹ́gẹ́ bí òbí a rí i pé ohun tó lóun ò lè ṣe yẹn yóò padà wá mọ́ ṣe. yóò padà wá mọ́ ṣe torí òbí mi ìgbà pàpà bí àwọn bàbá wa tó bá bí jẹ ẹ̀dá ìyá ẹ̀ ló jókòó yìí o tó bá bí ire ìyá náà ni èmi ń bo tá ń lọ ọmọ òfò ẹ̀yà àgbéyà múra yín má dé bí o nítorí àbẹ́ẹ̀ ni kò ṣe yẹn ṣe mọ̀ pé ọmọ bẹ́ẹ̀ ó wà lè dà nínú kó dà papọ̀ kó kó àwọ̀ pé ń tẹ̀sán mi ò tiẹ̀ wà ní ṣe kó máa wá ṣe lójú wọn tó bá ṣe lójú wọn kan ẹ̀ rí i pé kò ní ṣe dáadáa. kò ní ṣe dáadáa bẹ́ẹ̀ ni kò tọ́ bẹ́ẹ̀. ṣùgbọ́n tá a bá gbé gbọ̀nà tẹ́yìn sọ yìí a rí i pé yóò yàtọ̀ àbí ó dáa náà ní ṣe mọ̀ pé nínú ẹbí mo sọ lẹ́ẹ̀kan mo ní kàn pé grandma bọ́tà mo ní kí grandpa náà kò jókòó sí wọn ṣe àgbà tá a bá fa àwọn òfin kan sílẹ̀ gẹ́gẹ́ bí òbí àwọn ọmọ náà wá jọ sọ ni o bá ti wá dìgbà táwọn bá wá dé láti ilé àádé ṣé sọ nílùú ọ ṣé wọn fọwọ́ kàn ṣé wọn àná ẹ ṣé wọn ṣe bóun náà ṣe ń ṣe yín àbí lójú pé kíní kí bàbá wa ni yára yẹmí ṣe báyìí mú sùúrù ọmọ ó kéré náà máa bá a ṣe bàbá mi ọ̀nà wo la fẹ́ gbà láàrin ibẹ̀ yẹn ṣé wọn pé àwọn àgbààgbà náà ni wọ́n tún dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀ ọ̀nà wo la fẹ́ gbà tí gbogbo àádẹ́ fi ìdùnmọ̀ràn ìmọ̀ràn yín láàfin ní gún ọmọ láà ní gún àwọn òbí wa. ohun tí ó wà ń bẹ̀ náà ni pé àwọn òbí a ò gbọ́dọ̀ tanra wa a gbọ́dọ̀ tanra wa tá a bá fẹ́ kí ayé àwọn ọmọ wa kó dára a gbọ́dọ̀ tanra wa a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ rí pé ok bàbá mi ni ló wicked ni ò ṣe dáadáa tàbí màmá mi ni ò ṣe dáadáa níbi tí ó bá ti gbogbo wa náà lájọ gbé òfin kalẹ̀ lájọ sọ ẹni tí ò wá mọ̀ ṣe dáadáa gbogbo wa náà ló yẹ ká jẹ́ kó mọ̀ pé kò ṣe dáadáa ká dẹ̀jọba wí so kò sí pé bóyá ọmọ ń sá síbì kan so bó ṣe rí nìyẹn. inú mi dùn kò sí pé bóyá ọmọ ń sá sí abẹ́ ẹ̀bì kan torí gẹ́gẹ́ bí àwọn obìnrin kí n tún padà kí n kúrò lọ́dọ̀ àwọn arúgbó báyìí ká bọ́ sí ọ̀dọ̀ àwọn mọ́mì nígbà tí dáàdì bá ti lọ tán bó ọkọ mi á máa bá a ṣe náà ní bó bá ti lè ṣe ni kó o ṣe ìwọ náà kúkú mọ̀ kúkú mọ̀ bàbá yín á ti gbé tiẹ̀ kalẹ̀ ṣe mọ̀ pé àwọn ọmọ ti sá sí abẹ́ ẹ̀ nìyẹn ìgò bá dẹ̀ ní tí ò bá ṣe dáadáa tí bàbá bá dé bá wá ń pariwo ọrùn ta ló dà bẹ́ẹ̀ ni ẹ bá ń wojú dádì o àti mọ́mì ìṣàlàyé fún wọn ọ̀nà wo nìkan gbà láti jẹ́ kí àwọn gbèǹdéke tá a bá fi sílẹ̀ torí àti mọ̀ wípé àwọn àǹfààní ń bọ̀ ń bẹ̀ á wo àǹfààní iná ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ gbà tá a fẹ́ dìímú láàrin ara wa lọ́kọláya táfẹ́ inú kan bá wọn ọmọ yìí láfi bá wọn wí náà ni a sọ pé nígbà tí a bá ti gbé gbèdéke kalẹ̀ tí àwọn ọmọ náà dẹ̀ mọ̀ pé gbèdéke tá a gbé kalẹ̀ lélẹ́yìí bàbá àti màmá gbọ́dọ̀ mọ̀ pé wọn ò gbọ́dọ̀ tanra wọn ní stage yẹn then bí wọn bá dẹ̀ tanra wọn tán bá rí anything tí bóyá àwọn ọmọ yẹn ò ṣe dáadáa tó
ó jẹ́ nǹkan tó yẹ kán discuss kán jíròrò ẹ̀ láàrin ara wọn. Okay o, ọmọ yìí ó dàbí pé kò fẹ́ ṣe dáadáa tó nínú nǹkan tá a gbé kalẹ̀ yìí, ọmọ yìí ó dàbí pé ó ń ṣe dáadáa, ẹni tí ò ṣe dáadáa yẹn kájọ encourage kájọ gbà níyànjú láti ṣe tó dára, láti ṣe dáadáa. A lè pé àwa méjèèjì ká bá sọ̀rọ̀ pé kíní ò tí mọ̀ ṣe dáadáa tó, a dẹ̀ fẹ́ kó mọ̀ ṣe dáadáa, wo lágbájá wo ẹ̀gbọ́n ẹ̀ wo àbúrò ẹ̀ ó ti ń ṣe, bóyá táìmù tó ń jí ni so a bá sọ̀rọ̀ nínú yàrá wa pé a fẹ́ kíwọ náà kò mọ̀ ṣe dáadáa nínú yàrá tí ìṣe ní gbangba pé bóyá ẹ kú ní gbogbo ojú èèyàn, ẹ pé wọ yàrá ẹ bá sọ̀rọ̀ pé kó náà kò ṣe dáadáa. So ká tó rí àwa náà rí pé ìyàtọ̀ máa wà, a fi ìfẹ́ bá sọ̀rọ̀ ni, kò ń ṣe pé bóyá ká máa fi agídí ṣe tí o tàbí ká máa bú náà, a fi ìfẹ́ fàmọ́ra láti bá sọ ohun tó yẹ kí ẹ ṣe gan ni bàbá wa Bájídé, inú mi dùn. Bájídé olórúkọ ọba nìyí o, ẹgbẹ́ gómìnà wa Olújídé. bẹ́ẹ̀ sà. A dúpẹ́ àwọn àǹfààní kan torí kò sí nǹkan tá a bá gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni tí ò ní àǹfààní tiẹ̀, àwọn kan náà tún wà náà yìí jẹ́ pé kò bọ́ sáǹfààní, òní àti sọ yẹn pé ẹ mọ̀ nà ọmọ láàrin tó bá ṣe tí ò bá dáa ẹ filẹ̀, bí bàbá ẹ bá dé àti wá àti bàbá ẹ jọ wọnú ilé ẹ pé ẹ fìfẹ́ bá sọ̀rọ̀ wọn ni yóò gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa àǹfààní wo gangan ló wà níbi ká tiẹ̀ mọ́ ní gbèǹdéke nínú ilé torí ilé mi wọ́n kàn ń jí gburu, wọ́n ń sùn gburu, wọ́n ń jẹ gburu náà ní tọ́mọ́ sì fi dàgbà, ọmọ wa báyìí lọ ṣé mo pé ọmọ tó bá fẹ́ máa lọ fẹ́ ọmọ níbòmí bẹ́ẹ̀ lọ fọ́mọ tẹ́ pé wọ́n ní gbèǹdéke nínú ilé tiwọn pé báyìí là ń ṣe àìṣe báyìí bá ṣe bẹ́ẹ̀ ẹni pé irú ìgbéyàwó bẹ́ẹ̀ ń gbà míì kì í fi bẹ́ẹ̀ rọgbọ bẹ́ẹ̀ àtilẹ̀ ni wọ́n sì ti bà kan jẹ́ nínú àwọn méjèèjì. Ọ̀nà wọn la fẹ́ gbà tó fi jẹ́ wípé àtọ̀ ti wá dáadáa, òun náà lọ sínú ilé tí wọ́n ti tọ́ sí wọn dáadáa tí gbogbo àṣekínni táwa wù yìí. Well, àwọn àǹfààní tó pọ̀ tó wà ń bẹ̀, ó ní àǹfààní tó pọ̀, lálákọ̀ọ́kọ́ àǹfààní tó wà ń bẹ̀ ó jẹ́ kí ní ọmọ tí ó bá ti ń tó jẹ́ pé ó ní gbèdéke, ọkàn òbí máa balẹ̀ lórí ẹ̀, ìfọ̀kànbalẹ̀ ni fún òbí mọ̀ pé òun wà ń bẹ̀ ò sí ń bẹ̀ o, ọmọ yẹn kò ní dójú tì wọ́n, á dẹ̀ ṣe tó yẹ kó ṣe. Òbí mọ̀ pé tóun bá wà ń bẹ̀ ò sí ń bẹ̀ o, bóyá pé ní ilé ìwé náà ni ọmọ òun kò ní join ẹgbẹ́kẹ́gbẹ́ torí ẹ̀ fi kọ́ láti lé. Ó mọ̀ pé ní gbogbo ibi tó bá wà, ohun tí wọ́n bá ní kàn ṣe tó jẹ́ ẹ̀tọ́ ọmọ òun yóò ṣe, torí ohun tó jẹ́ ẹ̀tọ́ nínú ilé tẹ́tí ti fi kọ́ ó ń ṣe nínú ilé, so kò wá lè déta kó wá lọ́mọ ṣe nǹkan míì tí a fi kọ́ nínú ilé. So gbogbo àǹfààní tó tún wà ń bẹ̀ ni pé ìpòrúru ọkàn kò ní sí ìpòrúru ọkàn rárá, because nígbà tá a bá ti ní gbèdéke pé ohun tá a fẹ́ ṣe ni dó ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ ká ṣe ló wà, ọkàn ò ní pòrúru pé èwo ni mo wá fẹ́ ṣe ń bẹ̀ báyìí o, èwo ni mo wá fẹ́ ṣe ń bẹ̀ báyìí o, ó ti wà níbì kan pé n tó kàn lélẹ́yìí. So àǹfààní kan tó tún wà ń bẹ̀ náà nìyẹn. Then tí àǹfààní tó tún wà ń bẹ̀ ni pé ọmọ yóò lè ṣe nǹkan tí ó yẹ pé tó bá fi ọkàn tán, tó bá decide pé tí mo fẹ́ ṣe ní a lè ṣe, a lè kó rẹ̀ níjànú láti ṣe, a kó rẹ̀ níjànú láti ṣe. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé àwọn ọmọ wa nínú iléèwé yìí sìn ọ̀pọ̀lọpọ̀ wọn lè jókòó 1 hour wákàtí kan láti sọ pé kíní yóò ti yé mi, jẹ́ kí n tún wo dáadáa, èèyàn náà ló mú àwọn tó mọ̀, èèyàn làwọn tó mọ̀, wọn lè jókòó 1 hour wákàtí kan láti àrò balẹ̀, fóònù ni wọ́n á tẹ fóònù, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan. So ọmọ tó bá ti ní gbèdéke láti lé yóò lè ṣe gbogbo orúkọ tán, a lè jókòó tíwèé, a lè jókòó pé mo fẹ́ ṣàṣeyọrí nínú nǹkan báyìí. So ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ń bẹ̀,
Ọlọ́run lọ. Then ibi tí a bá ti ní gbèdéke kàn lè wọ́bẹ̀ kẹ́kàn bá anyhow kẹ́ bá anyhow ẹ máa rí gbogbo nǹkan tó wà ní sẹpẹ́ létò níbi tí ó yẹ kí gbogbo nǹkan wà ní kó ṣe pé wọ́n máa sọ láti inú yàrá wọ́n wá jù sí pálọ̀ tàbí wọ́n mú aṣọ wọn lọ sọ sí inú kitchen. Àbí wọ́n jẹun tán kò sẹ́ni tí ó kàbọ̀ àbí wọ́n jẹun tán wọ́n fọbọ́ ní kitchen kò ní sí gbogbo yẹn. Àǹfààní tó wà nù ká ní gbèdéke nínú ilé nìyẹn. Inú mi tún dùn lẹ́ẹ̀kan sí ẹ̀wò ó dàbẹ̀ ni pé bá parí ètò ìtàn à ń lọ ilé yín ká lọ wo mọ́mì ká tún kí àwọn ọmọ náà pé tó iṣẹ́ ńlá ni dádì ń ṣe ẹ ṣeun gan ni ẹ wò wọ́n ní gbèǹdéke wọ́n ló ṣe pàtàkì ṣùgbọ́n ẹ sọ kinní kan lẹ́ẹ̀kan sínú mi sùn dùn sí ẹni tí ò bá ná kò lè fi tọ́mọ. Ohun tá a bá ní àlè fún yàn. Òyìnbó gan sọ ní you cannot give what you don't have. Ọ̀nà owó wà la fẹ́ gbà torí àwọn bàbá mi Ọlọ́run ṣàánú wọn ni ìyá mi náà Ọlọ́run ṣàánú ẹ̀ ní ṣàwọlé ọkọ wọn ṣàn bímọ àdúpẹ́ àti wá táwọn ọmọ ìpẹ̀lú gbèǹdéke àsìkò tá a wà yìí torí báwọn ọmọ àsìkò yìí wọ́n ní ajá ìsìn yìí òun náà lè horo ìsìn yìí yóò ṣe kí ni òun ó dáa náà ẹ bá ń wojú wọn ọ̀nà wo la fẹ́ gbà táwa gan túnra wa kọ́ gẹ́gẹ́ bí òbí tàmọ̀ pa amọ́ra wa kí ni èmi ẹ̀nẹ́ ó sì lọ sílé ọ̀rẹ́ rẹ̀ ó rí i pé wọ́n ṣe dáadáa ń bẹ̀ kí ló burú nu kó náà ṣe kí ni kó náà bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ bá wọn sọ. Yes, àìdàgbà ju ohun tí a mọ̀ lọ o. Ẹ ṣé bàbá mi. Kì í dàgbà ju ohun tí a mọ̀ lọ. Tá a bá dẹ̀ rí nǹkan tó dáa níbì kan ẹni tó bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ yóò lọ láti wò pé báwọn yẹn ṣe ń ṣe tó dáa báwo lèmi náà ṣe fẹ́ ṣe tèmi tí ó dáa bẹ́ẹ̀. So ẹni tí ò bá ní tán rẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n ẹlòmíì ó ní gbéraga àní sóun lòun máa lọ bá lágbájá kó kọ́hun bọ́n ṣe ń ṣe nǹkan no kò rí bẹ́ẹ̀ o. Tá bá mọ̀ pé a ní gbèdéke lọ́wọ́ ara wa kò tí ì pẹ́ jù o. It is òyìnbó sọ pé it is never too late to be right. Never too late to be right. Kò pẹ́ jù láti ṣe n tó tọ́ láti ṣe tó tọ́. So tá bá mọ̀ pé ohun tí à ń sọ yìí a lè kọ́ lọ́dọ̀ àwọn tó ní o. Báwo lẹ ṣe ń ṣe báwo ló ṣe ń ṣe Nàìjíríà tí Nàìjíríà bá rí pé kọ́ńtì kan orílẹ̀-èdè kan ṣe nǹkan tó dáa Nàìjíríà lọ kọ́ ń bẹ̀ pé ẹjọ́ ẹ̀kọ́ wa báwo lẹ ṣe ń ṣe àti ráwọn tó ń wá Nàìjíríà náà tó yẹ pé wọ́n wá ń kẹ́kọ̀ọ́ so ẹ̀kọ́ kíkọ́ fún gbogbo ìgbésí ayé wa ni fún gbogbo ìgbésí ayé wa ni kò ń ṣe pé bóyá mo ti dàgbà mi ò kẹ́kọ̀ọ́ mọ́ kò ń ṣe bẹ́ẹ̀ bàbá rí bi tí àwọn èèyàn ti ń ṣe tó dáa táwa náà sì ń fẹ́ láti ṣe ẹ jẹ́ ká lọ ká ní ẹ̀mí ìtẹríba ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti lọ kọ́ lọ́dọ̀ àwọn tó mọ̀ Ọlọ́run ràn wá lọ́wọ́. Àmín. Ọlọ́run ràn wá lọ́wọ́ yẹn gan òní mo ti fẹ́ padà sí ọ̀dọ̀ first lady torí mo rí pé òyìnbó òun fi ń ná tó ti fẹ́ gbé bóde. But then we have limited time. tí ó sì gbé bóde àyíbóde bóde náà ẹ ṣe gan ni bàbá wa bàbá wa Olújídé Oyinloye àmọ̀rẹ́ yín bá ilé àtọ̀nà yóò ní dàrú gbèǹdéke tẹ́yìn ìfilé rẹ̀ ní táwọn ọmọ yín gbádùn yóò ṣe kíni yóò padà wá dùn fún yín ọkàn yóò balẹ̀ lórí wọn ẹ sì jèrè wọn àwọn ọmọ náà jèrè ẹ̀yin náà ẹ wà bọ́mọ rìn pẹ́pẹ́pẹ́ ẹ ṣe gan. Thank you very much. We have all heard what he said in our local language. A lot needs to be done by parents, guardians, and the children themselves. But before I will allow you go, Mr. Jide Oyinloye, what message do you have for every member of the family out there when it comes to home routine and children? Yes, my message for every family watching us here is that your family is your family. Your family is your pride. If you deceive yourself about your family, you are going to there's an adage that says the way you lay your bed so you lie on it. Yeah. The way you lay your bed, you lie on it. The way you structure your family, you are either going to enjoy it later on or you are going to suffer from it. Don't deceive yourself. If you don't know something, go and learn it from those who know. Go and learn it. Ask questions. Ask questions from people that are doing it well.
we have counselors, we have people that do all these things. You can go. Don't be too proud to go and learn. Counseling units, yes. even in schools. Even in schools. So don't feel too big to go and learn new things. You can go and learn new things and make sure that you organize your family in a good way that is going to be beneficial for you in future. Your children, they are looking up to you. Yes. Parents, I'm talking to parents, I'm talking to fathers, mothers now. Your children, they are looking up to you, and God has entrusted them into your hand for you to nurture them. Make sure that you do everything possible to make sure that you nurture them well, and they become responsible, and they become well-to-do in future. Thank you. God bless you. Thank you very, very much, Mr. Jide Oyinloye, Assistant Chief Education Officer. It's really a pleasure having you on the program. And everyone, well, as we have listened to you, where we need to restructure, we should do that right away. It's not only in the official settings alone where structure works. It starts from the home. That's according to our educator this morning. I wish you the very best. Enjoy the rest of your Sunday. Thank you all. Okay, that's the size of the program this morning. We will only get better when we improve on what we do on daily basis. It's a routine, and when you have, actualized your apex, it will become a norm to you, not any form of stress anymore. Anita Buhari is my name, and on behalf of everyone who made today's production a successful one, I'm saying bye for now. See you next week. Bẹ́ẹ̀ni, nínú ilé tí a sọ ní àárọ̀ yìí, ó náà ní pé nínú ilé láàrin àwọn ọmọ, láàrin àwọn òbí àti alábàágbé aládùúgbò, wọ́n ní ká ṣe eré. A gbọ́dọ̀ ṣe eré ládùúgbò, gbọ́dọ̀ ṣe eré nínú ilé. Ẹ mọ̀ wípé nínú ìṣeré nínú ilé náà látún ti lọ bẹ́ẹ̀ lòmíì. Tó o bá tọ́mọ tiẹ̀, ó lè kó bọ́ ọmọ ẹlòmíì o. Yálà nílé ìwé àbí lọ́jọ́ iwájú níbi iṣẹ́ àbí nínú ìgbéyàwó. Ẹ wo òbí ẹ ṣe eré báyìí kọ́lá bá ṣe kíni kó lè dùn fún wa. Ire o.